all these pastors who are building estates, who are selling lands, they are going beyond their boundary. What do you mean, sir? Do you remember Psalm 24? Only ti Olúwa ni ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwa tí a tẹ̀dó sínú rẹ̀. Kò sẹ́ni tọ́lọ́run fún ní oore ọ̀fẹ́ láti talẹ̀. Mo nílẹ̀ kan wà lábẹ́òkúta, mọ́tò tó ní lọ bí 25 bọ̀ kò kọ́lé rí. Ilé bàbá ẹ̀ ló gbé. Why, sir? Gbogbo mọ́tò mẹ́jẹ̀jọ tó ń lò, ọmọ nílẹ̀ 1, ọmọ nílẹ̀ 2, ọmọ nílẹ̀ 3, ọmọ nílẹ̀ 5, ìtòrí lábẹ́ mọ́tò, abẹ́ tírélà ni mọ́tò pa sí. Àwọn eléyìí ò ní nǹkan ṣe. Business ṣá ni. Lẹ́yìn tó bá lo àwọn èèyàn yìí tán, wọ́n tẹ̀wé wọn rà á, wọ́n tẹ ríbì wọn rà á, wọ́n ṣòróró wọn rà á, wọ́n tẹ kándù wọn rà á, wọ́n tẹ amánákì wọn rà á, wọ́n ya tíṣẹ̀tì pápá wọn rà á, ẹ jọ sà, wọ́n la síkà sí mọ́tò wọn rà á, àwọn pípọ̀ ti tán lórí ìdúró. Another good opportunity here to talk to the prophet today after the sermon. The Lord have enough evidence. We want to appreciate the opportunity given by his aides to meet the man himself, the Nostradamus of our time, who gave several predictions that is coming to pass fastly, especially in relation to this season that we are going through now. Prophet Dr. MKO Tibeton. Today we were able to sit down in the church and we had a very wonderful sermon. The Lord has enough evidence, and we are going to take him on that. It's an impromptu interview. So, Daddy, we want to thank you. We appreciate you for this moment. The sermon is the Lord have enough evidence, and you said a lot of things, especially on the fraudulent politicians around the world, and most especially in Nigeria, who have taken COVID-19 palliative funds, and they couldn't share it down to the poor people, and a lot of misdemeanor in the political class and all that. Sir, how do you want to let the world know that the Lord indeed has evidence? And because you also related us to some of the promises in the Bible from the second to the third to the fourth generation. So, but do you think these people can go unpunished? Thank you very much, Benga. Some people do heard revival in Nigeria before, that they have 24 hours with Christ. 24 hours with special 24 hours with Christ, sir. It's still going on. 3 days with Christ and 72 hours with Christ. But we are now having 92 hours with hunger. Because everybody is under attack. It's not from the war zone, but for stomach problem. Everybody's hungry now. So are you talking about stomach infrastructure or stomach oxygen, sir? Yes, sir. Stomach infrastructure, sir. Okay, sir. Because this problem that we're facing is a man-made trouble. But it's said in the book of Isaiah 54, from verse 9 to 13, 17, 18 says, he said, there's nothing, no weapon forged against us shall prosper. Then he now just said, all these things we believing that has happened because of one thing, lead to the other. Then when you look at the book of Amos 3, from verse 5 to 10, he said, can anything happen in the city without him, God, knowing about it? He said, God will never do anything without revealing to a prophet. Then when you look at what happened in Wuhan, and 1918 that everybody was making noise about, we're supposed to be even making noise about good thing, not about bad thing. We're supposed to have been improving every day and every day. When you look at the English people now, they are working on a car that will not use petrol. They are working on a plane that can just split himself when there's an accident. These people are really moving.
But amongst the black people too, amongst the white people, there are a lot of bad people amongst them who did not want the progress of the people. Why this topic came up this morning? The Lord was telling me that you don't know that they are fighting us because of our mineral resources. You mean the thing under our soil? Africa, yes. That was the reason why Chinese people want to die here. That's the reason why British was even manipulating all the good brains. And that was the reason why America was even standing as if they are godfathers. And all this just cock and bully story. They have started before. You know, the Arab people came to take us as a slave. Then getting to their own soil, they castrated all these people. So that those men they took away will not be able to produce any child in life. You see how mean human being was? That's terrible, sir. You see how mean it was? How bad it was? Then when after that again, the British came, the German came, the French people came to remove our able bodies, the youth, hefty people, and take them through the high sea. Some die on the high sea, they threw them away. Human being. Human being. Do you remember the day we were born? In Genesis 1 to 10, Genesis chapter 2, 4 to 8, Genesis 3. Then he now said in the book of Exodus, no, still Genesis 24, 25, 26, when Cain and Abel, the two twins, Jacob and Esau was born. The second one was brown. That's how we run into the trouble we have today. And one was black. Since then. But they have forgotten one thing, they closed them. The Lord said, I love Jacob more than Esau. Is that a political statement or a confinement, sir? It's a confinement, sir. It's still coming back to happen. The white people will still come to Africa to come and develop this place for us, just like the way we develop that place. Because whatever goes up will surely come down one day. But a lot of people believe that we are the generation of Esau and the white people are the generation of Jacob. Is that true, sir? Because Jacob is black, Esau is brown. Then the people living in America, these are brown people. So we the black people stay here. But the Lord said, I love Jacob more than Esau. In Exodus 23, 24, 25, and in the book of Genesis again, 21, 22, 23, 24 to 26, even including Genesis 30, what the Lord performed through Jacob was terrible. But when it goes to a time under pressure, he said, let me go and join my brother. He went to go and join his brother. Who was his brother? The brother was Esau. And that was Genesis 33. That was what made us to be traveling till today. You don't even know the history. Oh, you mean that is the beginning? To look for Esau. Of the Exodus. Yes, when you look at the book of Genesis 33, from verse 1 to 10. Ó sì wò sì kíyèsí Ísọ̀ dé àti irinwó ọkùnrin pẹ̀lú rẹ̀, òun sì pín àwọn ọmọ fún Léà àti fún Rákélì àti fún àwọn ìránṣẹ́bìnrin méjèèjì. Ó sì ti àwọn ìránṣẹ́bìnrin rẹ̀ àti àwọn ọmọ wọn ṣáájú, àti Léà àti àwọn ọmọ rẹ̀ tẹ̀lé wọn, àti Rákélì àti Jósẹ́fù kẹ́yìn. Òun sì kọjá lọ síwájú wọn, ó sì wólẹ̀ ní méje títí ó fi dé ọ̀dọ̀ arákùnrin rẹ̀. Ísọ̀ sì súré láti pàdé rẹ̀, ó sì gbámú, ó sì rọ̀ mọ́ ọ ní ọrùn, ó sì fi ẹnu kò ní ẹnu, wọ́n sì sọkún. Ó sì gbé ojú rẹ̀ sókè, ó sì fi àwọn obìnrin àwọn àti àwọn ọmọ, ó sì bí pé ta ni wọ̀nyí pẹ̀lú rẹ? Òun sì pé àwọn ọmọ tí Ọlọ́run fi oore ọ̀fẹ́ fún ìránṣẹ́ rẹ ni. Ní ìgbà náà ni àwọn ìránṣẹ́bìnrin súnmọ́ ọ̀dọ̀ rẹ̀ àti àwọn ọmọ wọn, wọ́n sì tẹríba. Àti Léà pẹ̀lú tí òun ti àwọn ọmọ rẹ̀ súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, wọ́n sì tẹríba. Níkẹyìn ni Jósẹ́fù àti Rákélì sì súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, wọ́n sì tẹríba. Ó sì wí pé, kí ni ìwọ fi ọwọ́ tí mo pàdé ẹni pè? Òun sì wí pé, láti fi rí oore ọ̀fẹ́ ní ojú Olúwa mi ni. Ísọ̀ sì wí pé, èmi ní tó, arákùnrin mi pa èyí tí o ní mọ́ fún ara rẹ. Hallelujah. He said, I have enough. Both of us we are not beggars. But they use their computer and everything to manipulate everything. When we grow the cocoa here, they took it to America to powder it, ship it to any other things. Then when you get to Germany,
They will help us to consult under Julius Berger. Then they will now take crude oil to go and to pay back. All these are still the techniques, the brain around the whole thing. So at the end of the day, here comes the reckoning. Now, with the topic today, the Lord has enough evidence. You that marry when you're not supposed to marry, you will pay. You that believe you cannot live with your brother to go to school, and going to school does not mean anything, I will go and learn a trade. Don't you know you are still going to do costing? You still do costing. But if you don't know how to do the costing very well, people will still be shitting you. And you won't even know how to sign. But you say you are going to thumb print. But if you thumb print and you get to the place and people use your thumb print to go and siphon the whole money you have in your account, it's still the same thing. Because that's why the Lord has enough evidence. And what about those people who call themselves the general overseers and everybody today? Still having the widow in their churches, still making love to all those widows. They're even still having girlfriends amongst all these people. Then carrying a girlfriend from London to Ghana to go and hide a girl in South Africa, meeting in the hotels. My brother, who are you deceiving? That you cannot travel without your shadow. God has enough evidence. God has enough evidence. You cannot rub it off. When you look at the book of Revelation 3, Revelation 10, Revelation 11, then Revelation 20:10, he said a big book was brought into the front. That is anybody whose name is not there, that's not written here. Then when you look at the book of Luke, Luke 12, Luke 10, and Luke 16, then Luke 11 and Luke 7:11, he said, why are you people crying because of this dead boy? He said, sir, they ought to have cried very well. That woman has no husband. That's the only child. He said, okay, bring down the casket. Let me help them out. He said, weep no more. Woman, weep no more. Woman, weep no more. When you look at all the whole thing around us today, you know that God is not at fault. Will you say that the COVID-19 is a settler or a leveler, or maybe a settler again? Because you spoke during your sermon, you spoke about people that have been camped. Now you see bishops and pastors who are building multi-dimensional real estate, and they tell people to come and buy the house. Then after people have paid some certain amount or they've bought it, they will not tell them, oh, it's not, you can't have it forever, it's a lease. So that after some years they can keep renewing and renew. And even in some other camps, when you are going, you can't take the house away, they find a way to take it away from you and all that. Are you not saying that the Lord also have enough evidence on this? Thank you, sir. If I may ask you, which church did Stephen attend in the Bible? The good man called Stephen. No, it was a good. Out of the Apostles 6 and out of the Apostles 7. Church you won't Stephen attend. You didn't go to any church. But the church is here. What we call church today is here. In the heart? Yes, sir. When you are riding your car on the Third Mainland Bridge, some people will horn and tell you, maybe you can give way. Yes. Then you say, no problem. After you talk to him through the pointer, you still bring out your hand to tell him, no, just go. Life is not do or die. Then later again, you still meet that man in the front again with flat tire. The same man that have passed you? Yeah, I was on 180, 130 on spare tire, on the tire punctured. Then when you get the car, how can I help you? I said the stud has broken. It's not about which spanner, but two of the stud is not losing. You need to call the mechanic. He said today is Sunday. Okay, wait till Monday. The Lord has enough evidence. Why is not making that man to move more than that place? Because after some 2 hours, the vehicle may somersault. When you are traveling from here to Ibadan, you will see all what happened. You will see a mirage, just as if there is sun in your front. Then when you get to the spot, you won't see any water. Then you just drive away. That's what they call mirage in geography, in physics. My brother, come back to all these pastors who are building estates, who are selling lands.
they are going beyond their boundary. What do you mean, sir? Do you remember Psalm 24? Ó ní ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwa tí a tẹ̀dó sínú rẹ̀. Kò sẹ́ni tọ́lọ́run fún ní oore ọ̀fẹ́ láti talẹ̀. Ègbé ni fún ẹni pastor tó bá talẹ̀. A lot of them are selling now. Sir, They are buying. ó gbọ́ nǹkan tí Bíbélì sọ yìí. Yes, sir. Ó ní ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀. Wọ́n lè sọ fún ẹ pé Abraham ralẹ̀, Esau ralẹ̀, tíbí ralẹ̀. Wọ́n sì ṣe mistake ní Olúwa ò ní ká talẹ̀. Àlejò, visitors are in my village. They ask them to throw stone. When they throw the stone, anywhere the stone landed, they should farm there. Because they just we use and dump. Land is used and dump. You mean that's the technology of land? Yes, it's used and dump. Ta ló lè wà lórí ilẹ̀ títí ọjọ́ ayé? No. 2 Samuel 14:14. Oníkà rántí pé àwa yóò ṣáàkú. Àwa yóò dàbí ohun tó ń dà sórí iyẹ̀pẹ̀ tá a kò lè ṣàjọwọ́. Then Psalm 49 from verse 10. Ó ní èrò inú wọn ni pé kí ilé wọn kí ó wà títí. Kán kọ orúkọ wọn sí street wọn. Ó ní ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ fún wọn pé ikú yóò jẹun lára wa. Ikú will feed on us. Ezekiel 14:14. Only if these three men should come back again, Noah, Daniel, and Job, only they will only save their life with their righteousness. My brother, I'm trying to tell you. But I'm still very confused about the issue of land, because a lot of men of God are presently selling lands, and it's like they say they are buying it for their church to empower members, but eventually after buying it, they cannot take it. I have a former friend of mine, a former football enthusiast, who divorced his wife the other time, and because of the property in a popular church camp, he couldn't take the property away. He has to let it go because they told him that is for God. So are you now saying that it's wrong for them to even buy the land and sell it or lease it, sir? Sir, go to Abeokuta, for example. After leaving Abeokuta, go to Ibadan. After leaving Ibadan, go to Kwara. Find out the children and the family of those people who are selling lands. Go and trace them. Do you remember the same voodoo? Have you been to Ijayi before? Yeah, okay, somewhere in Ijayi. Around Ijayi, where they built for a filling station. It's owned by some people in Ogun State. But this Hausa man that has money machine something at Agege. Alhaji Danjuma Lagege. Danjuma said he bought the whole place. But the son of the man went to Britain to go and get the correct paper from the British. Later to know that Danjuma bought from a wrong person. He never bought that land from anybody. Then he now he brought some malam from Kano with 12 black cows to scrape all the whole the skin, made the skin of the black cow. The hair. So they did the whole thing. They used that for incense. They buried that 12 cow. That whoever entered that place will swell and die. So one of the sons of the owner of the land came to come and harvest his farm, his yam. He ran into the trouble, he died. Then they now went to Calvary. Calvary was their family. So they now did a drum of Obi Yasimimo, a whole drum, and Turari of Celestia. They brought it that the person who planted this voodoo here, by gods of Celestia, he should run into the same trouble tomorrow, after 3 weeks. Then Alhaji Danjuma did not know that Celestia has took over the matter. He ran there to come and see things for himself. That's how he got swollen until he died again. Who asked them to die because of land? What is their plan about selling land? Ask Adeboye, ask Oyedepo, ask Prophet Marcus, ask anybody. I can't sell land for anybody. Why, sir? I don't need it. Even the one they dash me, they've dashed Elisha Parish more than 120 plot of land. I don't go there. I don't need it. Because my own spot is just 6 feet. SMLO,
ẹsẹ̀ sir. Mẹ́fà. And when you sleep on your bed too, you still ẹsẹ̀ mẹ́fà. Do you know your room is your graveyard? You don't know. I understand, sir. Your room is your graveyard. Inú yàrá yẹn bí ìtẹ́ òkú ẹ̀ ṣe máa rí nìyẹn. Tó bá ti tẹ́ ẹ sínú kòtò yẹn tó máa gbin flower around ilé ìtókò. Besides yàrá yẹn náà máa fún ẹ. Ọlọ́run. So mi ò wá mọ̀ bí táwọn pípọ̀ yìí ti ọpọlọ wọn ti kò ló. Then ó dẹ̀ tó sọ fún wa ní Jeremiah 9 verse 10 to 16. Can somebody read? Jeremiah 9. Ó ní kí a rántí pé ikú ti dé ojú fèrèsé ilé wa. Abọ́gbọ́rọ̀ yìí sá. You like bed? Death. Are you talking about bed? Some bed. Death. Death, sir. Ó ló ti dé ojú fèrèsé ya window yàrá wa. Yes. Èmi yóò gbé ẹkún ohun rere sókè àti ẹkún ìrora lórí pápá oko aginjù wọn ni. Nítorí tí wọ́n jóná ẹnìkan kò lè kọjá níbẹ̀, bẹ́ẹ̀ ni kò gbọ́ ohun ẹran ọ̀sìn láti ẹ̀yà ojú ọ̀run títí dé ẹranko. Then 2021. 20 verse 20. Ǹjẹ́ ẹ̀yin obìnrin ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jẹ́ kí etí yín gbọ́ ọ̀rọ̀ ẹnu rẹ̀, kí ẹ sì kọ́ ọmọbìnrin yín ní ẹkún àti kí olúkúlùkù obìnrin kí ó kọ́ aládùúgbò rẹ̀ ní arò, nítorí ikú ti dé ojú fèrèsé wa, ó ti wọ inú ààfin wa láti gbé àwọn ọmọ. Ó ti tó jàre. Ṣadébóyè mọ̀ ṣá. Ìrìn àjò àrè má bọ̀ ní kú. Ṣé bẹ́ẹ̀ rántí kan tó bè sọ? Ó ní ikú ò ní pa ó fàjẹmí rógun. Àrùn kò ní ṣe é ó fàjẹmí. Torí ń gbowó lọ́wọ́ ẹ̀ ní táìmù yẹn. Torí ń ṣàgbé. Ẹ̀jẹ̀ ó gbáyé. Ẹ̀jẹ̀ ó gbáyé. Ẹ̀jẹ̀ ó gbáyé fàjẹmí rógun. Iyẹ̀pẹ̀ lásán ó nawọ́ sókè. Ó nawọ́ sókè. Nígbà tó yá. Fàjẹmí rógun died in the toilet in Ivory Coast. In a serious meeting. That's a serious issue, sir. Sir, in the toilet. Obe òtúrọ̀ ọ̀rọ̀ sọ́wọ́n ti ti pa. Ó ti kó lẹ́yìn ẹ̀. Àìmọye àwọn tí sàn ní ti ti pa. Tóbi ti ti pa. Tí Shina Peter ti ti pa. Tí gbogbo wọn ti pa. Gbogbo àwọn ọ̀rẹ́ Shina Peter. Àwọn tó gbégbó rí náà. Àwọn tó lọ sẹ́wọ̀n rí. Torí àwọn ọmọ tá a rò pé kò lè wúlò láàrin àwọn Òṣùpá àwọn Òbésèré. Báwo lè yọ ṣe lè jẹ́ Òbésèré? Ọ̀bẹ tó fi gé súyà. Àdẹ̀gbá bẹ́ẹ̀ torí ìta ò dáa. Are we going here? Yes, sir. I'm surprised. So when you look at it, kò yẹ kéèyàn talẹ̀ ọjọ́ mélòó la ò lò láyé tá ò wẹ̀ wírí bàbá wa Elédùmarè bàbá fọ̀nà wá à ń fò lókè à ń rìn nílẹ̀ kó tó sọ yẹn kójọ́ kó lé léṣù dànù kó fọ̀nà wá. And when you look at Psalm 11 verse 3, ó ní tí ìpìlẹ̀ sẹ́bà ti bàjẹ́ àìríṣẹ́ lè yọ̀ fi ronú àti talẹ̀ sáà. But those are not. Ṣé ni sà? But those that are not doing landed property, even some of the obas, Ẹjọ́ wo la bẹ̀rẹ̀? real estate experts, Ẹjọ́ wo la bẹ̀rẹ̀ real estate? Ẹjọ́ wo la bẹ̀rẹ̀? Kò tí wọ́n 30 years. people are making a lot of. Nígbà tó lè dé kí ló máa gbẹ̀yìn wọn. Nígbà tó ní káàdì kan wà rálẹ̀ 100 million tó máa fi 200 billion kọ́. Ṣé ó fẹ́ gbé ju bẹ́ẹ̀dì síbẹ̀ ni? Àti stove tàbí dáná? Ẹjọ́ sà. Ṣé áńgẹ́lì náà máa jẹ́ house boy bẹ́ẹ̀? Ó dàbẹ́ tó ra mọ́tò 300 million tó ń sọ 15,000 fún driver tí driver lọ fi ra búrẹ́dì wá ní pàǹtí tó fi mìíràn mọ́tò tó fi kọ́ mọ́ òlu ẹ̀ ṣé kò parí ó ní tàbá sọ fásitì jù kò ní tán kìràkìtà tó ń bẹ wà láṣejù bómi lọ ṣe báàsì kankan là ń lo kẹ́tẹ́kẹ́tẹ́ ó ní màá tẹ ẹyin lọ́rùn ẹ̀yìn ẹ̀dá àbáráyé bàbá wa tún wọ kìtì tó ní rántí orin chief commander ó ní ẹ dákun ẹfẹ yìí kọ́gbọ́n kò sọ́gbọ́n tó lè dá kò sọ́gbọ́n tó lè dá tàlẹ́fì táyé lọ́rùn ilé ayé fún gbadí ẹ ni o. màráyé ṣe o. ó dẹ̀ tó wá tó sọ lè tó burú jù ó ní màá tẹ̀yìn lọ́rùn ẹ̀dá ọmọ aráyé bàbá wa wòkè títí ó rántí orin chief commander ó ní ẹ dákun ẹfẹ yìí kọ́gbọ́n kò sọ́gbọ́n tó lè dá ògbọ́n ọmọ kúrò lẹ́yìn kẹ́tẹ́ ó gbé òun fúnra ẹ̀ kúrò lórí kẹ́tẹ́kẹ́tẹ́ ó ní kọ́ ọmọ máa tẹ̀lé kẹ́tẹ́kẹ́tẹ́ lọ kẹ́tẹ́kẹ́tẹ́ lọ jákù àwọn ọ̀tá tó dé ó ní bàbá òmùgọ̀
òun rìn nílẹ̀ ọmọ nìkan ọmọkùn kẹ́tẹ́kẹ́tẹ́ lọ ọmọ ṣe kókò tẹ́tí lọ lófo ó ti gbẹ́ nìkan ṣùgbọ́n tó yá náà kí kàmáàlú náà bọ́ọ̀lẹ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ máa lọ ká túbọ̀ nǹkan táyé fẹ́ sọ pé ayé retí ẹlẹ́yà pàtó dẹ̀ tó yá nígbà tí kẹ́tẹ́kẹ́tẹ́ bá tó déwájú wọn ni bàbá òmùgọ̀ nílẹ̀ òun náà nílẹ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ lọ lófo ẹjọ́ sà. bàbá òmùgọ̀ ẹrú ayé ni. ní ẹ̀rín nílẹ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ lọ Isaiah 56 Isaiah 56 verse 10 to 14. tẹ́ bá rí gbogbo ẹ̀ kí ládébóyè nígbà tó bá Adébóyè máa join ẹ̀sìn tó kúrò lọ́dọ̀ bàbá ẹ̀ torí ẹ̀sìn ìdílé wọn wọ́n ní díẹ̀díẹ̀ ni o wọ́n bá tóun dé wọ́n ní pásítọ̀ tóun ní wáṣọ yíya pásítọ̀ tóun ní wọ bàtà tí ò wọ 2 million wọ́n dẹ̀ dọ́gbọ́n sí. Isaiah 56. gbogbo His watchmen are blind. They are all ignorant. They are all dumb dogs. They cannot bark. Sleeping, lying down, loving to slumber. Yes, they are greedy dogs, which never have enough, and they are shepherds who cannot understand. They all look to their own way, everyone for his own gain, front his own territory. Come, one says, I will bring wine, and we will fill as tomorrow will be as today, and much more abundant. Yorùbá ń kọ́. afọ́jú ni àwọn alóore rẹ̀. àwọn tó ń talẹ̀ àwọn Adébóyè Abíára Oyèdèpọ̀ including wọ́n fúnra ẹ̀ tó bá ronú àti lọ talẹ̀ ń Kogi afọ́jú ni ẹ. ó pe ní gbogbo wọn ó di ajá ni wọ́n kò lè gbó wọ́n á máa sùn wọ́n dùbúlẹ̀ wọ́n fẹ́ máa tògbé nítòótọ́ ọ̀jẹun ajá ni wọ́n tí kì í yó àti olùṣọ́ àgùntàn tí kò mòye ni wọ́n olúkúlùkù wọ́n ń wo ọ̀nà ara wọn olúkúlùkù ń tọ́jú èrè rẹ̀ láti ẹkùn rẹ̀ wá ẹ wá ni wọ́n wí èmi ò mú wáìnì wá a ó sì mú ọtí líle ilé àmúyó ọlá yóò sì dàbí ọjọ́ òní yóò sì kù ọ̀la yóò sì dàbí ọjọ́ òní yóò sì pọ̀ lọ́pọ̀lọpọ̀. The last. Matthew 6. Yẹ ká tó wọ Isaiah 6 1 to 10. ẹ sà kò yẹ ká talẹ̀. Can't believe this, sir. This is new to me. ọmọ onílẹ̀ kan wà lábẹ́òkúta mọ́tò tó ní lọ bí 25 bọ̀ kò kọ́lé rí ilé bàbá ẹ̀ ló gbé Why, sir? gbogbo mọ́tò mẹ́jẹ̀jọ tó ń lò ọmọ onílẹ̀ 1 ọmọ onílẹ̀ 2 ọmọ onílẹ̀ 3 ọmọ onílẹ̀ 5 ìtorí lábẹ́ mọ́tò abẹ́ tírélà ni mọ́tò pa sí. iye àwọn ọmọ onílẹ̀ kan náà ní eré akẹ́ra nígbà tí wàhálà dé tó sick iyàrá ilé mẹ́wàá ojúlé 12 ni wọ́n ta sáàdì kan yí gbogbo lẹ́kọ̀ọ́ báyìí dẹ́gbà tó máa tún yá àbúrò ẹ̀kan tó ní problem èké tó lọ sófẹ́ lọ sẹ́wọ̀n wọ́n pààyàn sórí ilẹ̀ okùn ta sáàdì kejì wọ́n fèsì ẹ̀ lọ́hùn wọ́n wá kàn bí ilé dormitory àwọn àrò lábẹ́òkúta ẹ̀sà kí la wá dórí àti talẹ̀ ṣé business wà níjà wà la ní. When you look at Matthew 13 from verse 1 to 5 then Matthew 14 ó ní ká rántí pé ní ọjọ́ àjíǹde òkúta kan ò ní dúró lórí ìkejì bí mo ṣe dá nǹkan mi ni màá bá bẹ́ẹ̀ kò ní sí àjà kò sí kòyí. Lekki Peninsula. ẹ ò bá Lẹ́kì fojú sílẹ̀ mi àbí fẹ́. Nana Island is there, sir. VGC, sir. ẹ sà àwọn àkà fún ẹ. Parkview. wọ́n máa kà fún ẹ wọ́n máa yé ẹ. Okay, sir. Okay. 10 Matthew 10. No, John 13 sorry I'm embarrassed. 13 1 to 10 ẹ kà dáadáa kó yé Gbénga. kí àjọ ìrékọjá kí ó tó dé nígbà tí Jésù mọ̀ pé wákàtí rẹ̀ dé tán tí òun ti ayé yìí kúrò lọ sọ́dọ̀ bàbá fífẹ́ tí ó fẹ́ àwọn tirẹ̀ tí ó wà ní ayé ó fẹ́ wọn títí dé òpin wọ́n sì ti ń jẹ oúnjẹ alẹ́ tí èṣù ti fi sí ọkàn Judas Iscariot ọmọ Síónì láti fi hàn. èṣù ló fi sí wọn lọ́kàn kan tó bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa wọ́n ti kó bísíǹsì mọ́ àwọn eléyìí ò ní nǹkan ṣe bísínẹ́sì ṣá ni lẹ́yìn tó bá lu àwọn èèyàn yìí tán wọ́n tẹ̀wé wọn rà
wọ́n tẹ ríbì wọ́n rà á, wọ́n ṣòróró wọ́n rà á, wọ́n tẹ kándù wọ́n rà á, wọ́n tẹ amánákì wọ́n rà á, wọ́n ya tíṣẹ̀tì pápá wọ́n rà á, ẹ jọ sà, wọ́n la síkà sí mọ́tò wọ́n rà á. Àwọn pípọ̀ ti tán lórí ìdúró, àwọn pípọ̀ ti tán àti Gbénga, àwọn pípọ̀ ti tán. Enough is enough. So the Lord has. Jeremiah 5 láti verse 16 kí ló sọ fún ẹ? We can start from verse 10. It's the same chap. Ezekiel. Yes. ẹ gòkè lọ sí orí odi rẹ̀ kí ẹ sì ṣèparun ṣùgbọ́n ẹ má ṣe ìpara tán. Ẹ má ṣe ìparun tán. ẹ má ṣe parun tán. ẹ wo kùrùkùrù rẹ̀ kúrò nítorí wọn kì í ṣe ti Olúwa. Nítorí ilé Ísírẹ́lì àti ilé Júdà ti wà rékèrékè gidigidi sí mi Olúwa wí. Wọ́n sẹ́ Olúwa wípé kì í ṣe òun. Níbi tí consultant ti tún wá sí church, lawyer ń wá sí church, à ń ka agreement kì nínú ọ́fíìsì reverend olùṣọ́ Adébóyè, kò lè súnmọ́ Ọlọ́run mọ́. Ìgbéraga yìí pọ̀ ṣùgbọ́n orí Oyèdépò ń sìn orí ẹ̀dá àbórí àkókò nìkó, ó dàbẹ́ ni pé wọ́n ti ẹyẹlé tó ń tú tó orí ẹ̀ wá gé shape, ojú ẹ̀ ti wọnú ó ti ń lọ, kò ní ju another 3 years more, he's going. Ṣé mo ṣe sọ fún wọn nítorí Lion of Judah ni ẹ? Oyèdépò ti wà, ó ti very close, ó ti sún pọ̀ sí, ó jábọ́ ní the other 2 years ago tí mo sọ fún Gbénga pé wà nínú ìwé yẹn bó máa jábọ́ ní plane crash, wọn ò ní rókù ẹ̀. But they have to crash land quickly. The plane. Mo sọ fún ẹ ń bí kó tó ṣẹlẹ̀. You told me. Bàbá tó lọ bá wọn bẹ àwọn onífà àti àwọn aláwo wọn tó lọ sọ̀rọ̀ mẹ́wàá lọ́dọ̀ Oyèdépò Adébóyè ẹ fi gbogbo ẹ lẹ̀ sá. Jeremiah 16. Then Jeremiah 16 verse 1 to 5. Báyìí ni Olúwa wí. Ẹ dúró ní ojú ọ̀nà. Ẹ dúró lójú ọ̀nà. Kí ẹ sì béèrè ojú ọ̀nà. Ẹ béèrè ojú ọ̀nà ìgbàanì. Èwo ni ọ̀nà dídára? Kẹrìn níbẹ̀. Ẹ yóò sì rí ìsìn nígbà tó ti dùbù yàn mẹ́fà méje mẹ́jọ, ó dàbí ẹni tó bá obìnrin mẹ́jọ sùn. Ẹ jọ ẹ sà, kí ló mọ̀ kó máa gbẹ̀yìn ẹ̀? Dẹ̀dọ̀ bá rọ àwọn olórí burúkú pastors wọ̀nyí sìn, wọn ò gbádùn. Tó bá rí vitamin tó ń kó lórí table, tàná òṣìṣẹ́ tó ń kó tó wù mí. Wọ́n máa gbé drug bus bọ̀, bẹ́ẹ̀ ni pé mẹkáníìkì fà ṣe mọ́tò ẹni o, tools bus. Mo ṣe vitamin C, vitamin D, vitamin Red, vitamin títí corona tó dé. Corona yẹn sì tó wá bà wọ́n lẹ́rù, wọn ò fẹ́ fàyè lẹ̀, wọn ò fẹ́ fi mọ́tò dìmú yìí lẹ̀, wọn ò tí hand over. Mo kọ́ síbí yìí, mo ní ojúmọ̀ àti mi lórí Abakari pé ṣé gbogbo wa ṣe máa lọ retire ní hand over. We can't say bye bye. Abiola ò ṣe bye bye, Abacha ò ṣe bye bye, Gumi ò ṣe bye bye. Ta ló wá fẹ́ lọ tó máa ṣe bye bye sí? Ó mú wọn níbi burúkú, ó dẹ̀ ṣe máa tún mú Buhari, amú Ọbásanjọ́, amú Danjuma, amú Buhari, amú Babangida, wọn ò ní tó lè ṣe bye bye. Wọ́n á débẹ̀ wọ́n á ti dẹnu lẹ̀. Tó bá rókú àwọn olówó gbà mí, ó máa ń fọ́ọ̀nì tó bá kó wọ́n á dẹnu lẹ̀ yẹ́ omi á máa dà. Àwa kó àwọn àti ìwà oúnjẹ wo náà máa wá fún ọdọ́mọdé hospital cotton wool that you know eat solid food, you eat light food. Oh, dessert, sir. Sir, light food náà máa fún, which is cotton wool. Wọ́n á tún ti bọ̀ ní fòrò àti tiẹ̀ gbogbo ibi tó ti rí lálùkọlùkọ gbà. Wọ́n á ti máa ran sáàkì lé lọ, wọ́n ti san sáàkì lé wèrè. Ikú ti jẹun lára ẹ̀. Kí wọ́n ṣe rántí kí là á mú wá ọjọ́ ta dé wẹ́ẹ́ láṣẹ ọ̀rá yìí tó ń gbé wa náà yí wa mọ́tò ẹ̀. Àdẹ̀ ní tó di nǹkan mọ́wọ́ lọ. Ó ga o. Our challenge is that people say that ní challenge. the business of Bishop Oyèdépò just few days ago has challenged the government. Said Matthew kakini yẹn. Said they should open the church. John 13 kan John 13 máa bọ̀ lórí yẹn. John 13 from verse 4. Ó dìde ní ìdí oúnjẹ alẹ́, ó sì fi agbádá rẹ̀ lélẹ̀ ní apá kan, nígbà tó sì mú gèlè ó di ara rẹ̀ ní àmùrè. Lẹ́yìn náà ó bu omi sínú àwo kòtò kan, ó sì bẹ̀rẹ̀ sí máa wẹ̀ sí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó sì ń fi gèlè tí ó fi di àmùrè nù wọ́n. Ní ìgbà náà ni ó dọ̀dọ̀ Símónì Pétérù, òun sì fún un pé Olúwa,
ìwọ ń wẹ̀ mí ní ẹsẹ̀. Jésù dáhùn sí fún un pé ohun tí èmi ń ṣe ìwọ kò mọ̀ nísinsìnyí ṣùgbọ́n yóò yé ọ níkẹyìn. Pétérù wí fún un pé hallelujah nǹkan táwọn general pastor of Nigeria ń ṣe ṣebí the best richest pastor in the world ló fẹ́ gbọ́. $150 million. ìyẹn náà fẹ́ gbọ́. Yes, sir. ti tọ́nà owó ẹ̀ jìmá. ṣebí amusu àṣebúkú ṣe rere yẹn nígbà tí wọ́n ní kí wọ́n gba táàsì wá lọ́dọ̀ Oyèdèpọ̀. Wọ́n náà wọ́n bolẹ̀ ní. ní lẹ́sẹ̀kẹsẹ̀ ní oko nínú àwọn yẹn jẹ́ nígbà tí amusu dé amusu ní kó má wọrí òun máa revoke license ibẹ̀ yẹn òun á gbà fún government ó dọ̀bálẹ̀ dojúbolẹ̀ ni o Fún Amosun. a kò tó bẹ́ẹ̀ èwo ní sakọ́jìyà o Sọ pé Bishop Oyèdèpọ̀ ní sakọ́jìyà níwájú bàbá Ọbásanjọ́. ṣèbí ọmọ Ọbásanjọ́ dání ni Bẹ́ẹ̀ sàwọn ọmọ wọn dání. Ọbásanjọ́ náà rò pé church máa easy ni ẹni tó ń fi sí di engineering tó lọ kọ́ plumbing nígbà tí gbogbo ẹ̀ fẹ́ dàrú tó ń lọ fi sí di àwọn tó ń fa táìpù omi tó ń rí plumber rèé lọ Ọbásanjọ́ kó fi result engineering ẹ̀wọ̀n àti trade test ẹ̀ gbogbo ẹ̀ Waterloo ni ṣé bó rántí bọ̀dá Tinubu tó tó lọ sí University of Toronto níbo ni street ẹ̀ kò mọ́ ọpẹ́ lórí kan tó ràn yẹn lọ́wọ́ torí pé Gani Fáyọ̀mí kú ìbá badé Kóńgó hallelujah Hallelujah, sir. wáyé ìjẹkújẹ tí Tinubu jẹ yìí tó wá pé Gani ẹyọ kan yẹn wà láyé Tinubu láti wọkọ̀ tipẹ́tipẹ́ láti lọ sára gbèjì padà so my brother kò sẹ́ni tó nira láti talẹ̀ gbogbo ẹni tó bá ti gbowó lẹ̀ lọ́wọ́ ẹ̀ ó ti gbowó àpáàdì then Isaiah 6. 6 from verse. From verse 4. Ẹ ya ara yín sí mímọ́ láti bá a jagun. Dìde kí ẹ sì jẹ́ kí a gòkè ní ọ̀sán. Ègbé ni fún wa nítorí ọjọ́ ń lọ, nítorí òjìji ọjọ́ alẹ́ náà jáde. Dìde ẹ jẹ́ kí a gòkè lọ ní òru, kí a sì pa ààfin rẹ̀ run. Nítorí báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ké igi lulẹ̀, kí ẹ sì yára wá. Kí ẹ sì yára. Nítorí báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ké igi lulẹ̀, kí ẹ sì yára kà. Jerusalem èyí ni ìlú láti a ó bẹ̀wò, kìkì ìnínilára ni ó wà láàrin rẹ̀. Bí ìsun ti tú omi rẹ̀ jáde, bẹ́ẹ̀ ni ó ń tú ìwà búburú rẹ̀ jáde. kìkì ìnínilára eye service Dangote alonso owó wọn ní pé òun fúnra ẹ̀ ló máa lọ́bẹ̀ ojú ẹ̀ bójú grasshopper ọ̀yà ọmọ ọ̀yà ẹ̀ bójú Dangote ṣe rí ni agbówó lẹ́ àṣẹ̀dọ́ máa fi sórí gbogbo wọn tó ń ta ẹ̀kú bí tó slow gbogbo south sí òsìmẹ́ǹtì wíwọ́n àdàṣe rà Hausa mélòó ló ń kọ́lé wọ́n ti tẹ̀lé màálù lọ láti January wọ́n dé ní February tó bá dẹ̀ tún níyàn tó máa bá sùn bẹ́ẹ̀ wọ́n bá màálù sùn wọ́n tún fẹ́ bá ẹni tó fẹ́ tó bá ṣeré wọ́n sùn sáárín màálù àwọn fúnra wọn ò jẹ màálù rí ìwà wọn dàbí màálù tó bá wà bí bàtà ń ṣe meeting tí dẹrọdẹrọ kan bá wà láàrin wa tí màálù bá ń kọjá lọ á sáré kí ánímàálù lọ ṣẹ́rí tó bá ní kò sọ̀rọ̀ fẹ́ àti talẹ̀ máa yìí. Because àwọn tó ń ṣe people that are doing real estate. lè kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. They have made so much money buying. àlejò ní gbogbo wa we are all visitors. Ta ló ti ralẹ̀ ní Kano tó fẹ́ kúrò ní Kano rí tó ta lé yẹn o ti bọ̀ rí lọ́gbọ̀n orí ti Kano o máa gbàgbé ẹ̀ síbẹ̀ ni o ta ló fẹ́ ta fún lọ bèrè náà. Ògbóyàn lè ta fún Emirates. náà kì í ṣe Emirates BA British Airways ló máa ta fún kí ló kàn ẹ́ pẹ̀lú Emirates then tó bá tó wọ̀ wọ́n tó tún sọ yẹn John that same John 13 rẹ̀ láti 7 Gbénga ayé ti fọ ayé. answered and said to him, what I am doing you do not understand now, but you will know after this. Peter said to him, you shall never wash my feet. Jesus answered him, if I do not wash you, you have no part with me. Simon Peter said to him, Lord, not my feet only, but also my hands and my head. Jesus said to him, he who is bathed needs only to wash his feet.
but is completely clean, and you are clean but. ṣùgbọ́n àwọn Sanwó-Olú ti ní ká máa fọwọ́ wá sí náà kò dẹ̀ sómi kò sí táàbù ń gbòòrò ẹni ká máa fọwọ́ every 10 minutes ọdún kò tí ì pọ̀ jù o tó bá ṣìrìn láti Ìkòyí dé Abúlé Ẹ̀gbá tó bá fọwọ́ ńlẹ̀ kò tí ì pọ̀ jù ṣùgbọ́n ọjọ́ yìí náà ló fọwọ́ àwọn tí ò ṣomi no pipe borne water nothing wọ́n ní káwọn yẹn máa fọwọ́ káàkiri ká máa fọwọ́ every 3 hours ṣé a fẹ́ tọ̀ sọ́wọ́ wa ni ṣé a fẹ́ tọ̀ sọ́wọ́ wa ni òye mi sá. ẹnìkan ò ní bàbá ó ló máa ń láìkí káwọn èèyàn máa bọ́mọ wọn sọ̀rọ̀ ìyá ẹ̀ ò dẹ̀ fi bàbá ẹ̀ hàn ẹ́ báwo ló ṣe fẹ́ ṣe báwo la ṣe fẹ́ ṣe. John 17 verse 6 to 10 then John 6:37 Mark 9. èmi ti fi orúkọ rẹ hàn àwọn ènìyàn tí wọ́n ti fi fún mi láti inú ayé wá tìrẹ ni wọ́n ti ṣe tìrẹ ni wọ́n ti tìrẹ ni wọ́n ti jẹ́rìí ìwọ sì ti fi wọ́n fún mi wọ́n sì ti pa ọ̀rọ̀ rẹ mọ́ nísinsìnyí wọ́n mọ̀ pé ohunkóhun gbogbo tí ìwọ ti fi fún mi láti ọ̀dọ̀ rẹ wá ni nítorí ọ̀rọ̀ tí ìwọ fi fún mi èmi sì ti fi fún wọn wọ́n sì ti gbà wọ́n sì ti mọ̀ nítòótọ́ pé lọ́dọ̀ rẹ ni mo ti jáde wá wọ́n sì gbàgbọ́ pé ìwọ ni ó rán mi èmi ń gbàdúrà fún wọn èmi kò gbàdúrà fún aráyé ṣùgbọ́n fún àwọn tí ìwọ fi fún mi nítorí pé tìrẹ ni wọ́n ṣe tìrẹ ṣáà ní gbogbo ohun tí í ṣe tèmi àti tèmi èmi sì ní gbogbo ohun tí í ṣe tìrẹ a sì ti ṣe mí lógo nínú wọn èmi kò sì ní àyè mọ́ àwọn wọ̀nyí ń bẹ ní ayé èmi sì ń bọ̀ wá sọ́dọ̀ rẹ bàbá mímọ́ pa àwọn tí o ti fi fún mi mọ́ ní orúkọ rẹ kí wọn kí ó lè jẹ́ ọ̀kan àní gẹ́gẹ́ bí àwa nígbà tí mo wà pẹ̀lú wọn ní ayé mo pa wọ́n mọ́ ní orúkọ rẹ àwọn tí ìwọ fi fún mi ni mo ti pa mọ́ ẹnìkan nínú wọn kò sì ṣègbé bí kò ṣe ọmọ ègbé kí. ó lè ṣe nǹkan táwọn Adébóyè gbé kalẹ̀ wọ̀nyí ṣé apá ọmọ wọn máa ká ṣé apá ìran kíní ìkejì máa ká ta ló lówó ìdílé wọn rí ibi wọn béèrè lọ́wọ́ wọn ta ló lówó ta ló náwó sókè ẹ̀ tó ní 100 million rí nínú ẹbí wọn níta Adébóyè Oyèdèpọ̀ Abíára Ọ̀yáhílómẹ́ Lẹ́túndé Bákàrè irọ́ opportunist ni gbogbo wọn kàn jálù ó dàbí ogun ti ṣẹlẹ̀ èèyàn ti sá lọ àti wá padà ẹ̀wọ̀n ẹni tó bá ti kọ́ wọ̀lú ilé tó bá ti ní o ilé tó bá ti wọnú ẹ̀ kó máa jẹ́ tiẹ̀ táìmù Biafra wọ̀ báwọn Ìgbò ṣe fi ilé wọn lẹ̀ sí Sùúrùlérè tó ń sá lọ ibẹ̀ náà nìkan wà Adéníran Ògúnsọ̀yà gbogbo ẹ̀ Ọ̀yádìran state àwọn èèyàn pínlẹ̀ mọ́wọ́ ni wọ eléyìí tó lọ sílùú òyìnbó tó lọ lọ gbowó wá fáwọn Ìgbò Zuba Mbadiwe nígbà tó máa fi dé Èkó bọ́ọ̀lẹ̀ ní airport bí ó bẹ̀rẹ̀ sí ra lẹ́hún talẹ̀ kò tiẹ̀ tún kówó lọ báwọn lójú ogun lọ́hùn wọn ṣe bí irú wọn náà ni èmi kọ́ ló ti wà bẹ́ẹ̀ mo sẹ́yìndì kan sí ẹ lárọ̀gbà táwọn Ìgbò kan jarun pa lọ́jọ́ yìí wọ́n ti lọ mú àwọn kan ní kọ̀túnsìn fake pharmaceutical drug wọ́n ti lọ mú àwọn kan dẹ̀ bá mi jà wọ́n ní mo ń ba Ìgbò jẹ́ ṣé wọ́n lè ṣiṣẹ́ gidi ni can they do good work àwọn ní China tó wà láàrin wa wọn ò ṣe nǹkan tó dáa rí ìkan ibi ṣá fake thing wọ́n jí mọ́tò mi báyìí wọ́n gbé lọ wọ́n búta ẹ̀ wọ́n kó sí tírélà padà wá tó bá máa béèrè wọ́n ní Ifeanyi ti tapat Ifeanyi ṣé Ifeanyi ló ń jẹ́ náà Ifeanyi ló ń jẹ́ kó gbẹ́jọ́ orúkọ yẹn tẹ́lẹ̀ torí gbà tí o ti jalè òun jẹ́ Chinedu nígbà tó ti jalè yín sọ ti di kíni ó ti di Ifeanyi then gbogbo Coca-Cola ti dáràn lọ́wọ́ wọn Everwater ti dáràn lọ́wọ́ wọn then Bancos ti dáràn lọ́wọ́ wọn wọ́n bẹ̀rẹ̀ sí rọ àwọn náà ló wà láàrin wa wọ́n lé Coca-Cola léré títẹ ẹ̀mí Coca-Cola fẹ́ bọ́ wọ́n lé Eva léré Ìgbò tó bá wo Mark 9:38-41 Ìgbò mọ́ wa lọ́wọ́ ní Ìgbò ló yẹ kó máa pè wọ́n kì í ṣe Ìgbò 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 I before anybody Ìgbò ìtumọ̀ Ìgbò nìyẹn ọmọ tó mọ Ìgbò I before order. IBO. IBO, yeah. Mark 9. Yeah, Mark 9. Verse
The first John 1. Now John Jòhánù sì dá a lóhùn wípé olùkọ́ni àwọn ẹnìkan ń fi orúkọ rẹ̀ lé àwọn ẹ̀mí èṣù jáde òun kò sì tọ̀ wá lẹ́yìn àwa sì dá a lẹ́kun nítorí tí kò tọ̀ wá lẹ́yìn Jésù sì wípé ẹ má ṣe dá a lẹ́kun mọ́. Dálẹ́kun ẹ tẹ́kọ̀ máa dalẹ̀ wọn. nítorí kò sí ẹnìkan tí yóò ṣe iṣẹ́ agbára lórí orúkọ mi. tí ó sì lè yára sọ ibi sí mi nítorí ẹni tí ó bá kọ ojú ìjà sí wa ẹni tí kò bá kọ ojú ìjà sí wa ó wà ní ìhà tiwa nítorí ẹnikẹ́ni tí ó bá fi ago omi fún yín mu ní orúkọ mi nítorí tí ẹ̀yin jẹ́ ti Kristi lóòótọ́ ni mo wí fún yín òun kì yóò pàdánù èrè rẹ̀ bí ó ti wù kí ó rí ẹnikẹ́ni tí ó bá sì mú kí ọ̀kan nínú àwọn kékeré wọ̀nyí tí ó gbà mí gbọ́ kọsẹ̀ ó sàn fún un kí a so ọlọ́nlá mọ́ ní ọrùn kí a sì sọ sínú omi òkun. sọ pé pásítọ̀ kan jẹ́ múfù lọ sílé 72 billion ṣé ẹ̀ ní mú mẹ́mbà tó kù kọsẹ̀. Yes nígbà tí pásítọ̀ ń pè pé ẹni tó bá lè fún ní 10 billion kó bá bọ̀ 1 billion ìyá Adébóyè ṣé kò tí máa wọ èèyàn kọsẹ̀. Naira, who by the grace of God can give 1 billion naira, who by the grace of God can give 1 billion naira. ẹni nípa orí ọ̀fẹ́ Ọlọ́run alààyè tí wọ́n lè fún wa ní bílíọ̀nù kọ̀ọ̀kan. Such people should please see my secretary in the office tonight for a very special announcement. Bí gbogbo orú àwọn bẹ́ẹ̀ rí akọ̀wé mi nínú ọ́fíìsì wa lálẹ́ yìí fún ìfitónilétí pàtàkì kan. And then there will be some of you who can say, Daddy, I wish I can give a billion, but all I can afford is 100 million. Àwọn kan wà tí ó ní pé bóyá àwọn ìgbà fẹ́ ṣe bílíọ̀nù kan yìí ṣùgbọ́n ohun tí wọ́n lè rí tipa wọn ká òun náà ni 100 mílíọ̀nù. Such people should also see my secretary after the program tonight. Irú àwọn bẹ́ẹ̀ náà bí ṣé kò tí ì mú wọn kọ sí ìbọn ló gbọ́ yìí. Yeah, he sent can some. mo kọ́ òun rèé ló gbọ́. Somebody has 1 billion to give. Gbẹ̀ngà má lọ mi nífo òun rèé o túkà fún o. ẹnikẹ́ni tí ó bá sì mú kí ọ̀kan nínú àwọn kékeré wọ̀nyí tí ó gbà mí gbọ́ kọsẹ̀ ó sàn fún kí a so ọlọ́nlá mọ́ ní ọrùn kí a sì sọ ọ́ sínú omi òkun bí ọwọ́ rẹ bá sì mú ọ kọsẹ̀ ké kúrò ó sàn fún ọ kí o ṣe akéwọ́ lọ sí ibi ìyè ju kí o ní ọwọ́ méjèèjì kí o lọ sí ọ̀run àpáàdì sínú iná àjókù níbi tí kòkòrò wọn kì í kú tí iná náà kì í sì kú bí ẹsẹ̀ rẹ bá mú ọ kọsẹ̀ ké kúrò ó sàn fún ọ kí o ṣe akẹ́sẹ̀ lọ sí ibi ìyè ju kí o ní ẹsẹ̀ méjèèjì kí a gbé ọ sọ sínú ọ̀run àpáàdì. sọ fún wa ní John 4:38 only go into that vineyard go and harvest ṣé bó ká nínú Isaiah only comfort ye my people. I sent you to reap that for which you have not labored. Others have labored, and you have entered into their labor. And many of the Samaritans of that city believe in him because of the word of the woman who testified. He told me all about I ever did. So when the Samaritans had come to him, they urged him to stay with them. And he stayed there 2 days. And many more believed because of his own word. Then they said to the woman, now we believe, not because of what you said, for we ourselves have heard him, and we know that this is indeed the Christ, the Savior of the world. Now after the 2 days, he departed from there. When a leader, a general overseer in Nigeria, telling his member, "Where I had a dream, I never make heaven," and you are still sitting down there. Adébóyè ti ríra ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta pé kò make heaven. Ẹ̀dẹ̀ sì jòkó tì í ó fògùn mú yín ni. No, they are saying just say daddy. Ó mọ dáàdi tiẹ̀ ni òun ni dáàdi. I know him. Artificial dáàdi. Ẹnìkan ló lọ títí tó bá pè dáàdi náà wà wá dúró wà wá wẹ̀yìn. Yàtọ̀ sọ́mọ̀ ẹ̀ tó gbé dání tó gbé kiri yẹn. Kí n kọjá bẹ́ẹ̀ ń sìn kẹ́nìkan pè mí ní dáàdi mọ̀ nǹkan fi mí ṣe ìyẹn tó ń ṣàǹtáyé ṣé táyé ni. So it's just like that. Then when you look at Matthew 13 from verse 6 to 11, we should know what we are doing. The topic for today, the Lord has enough evidence. The Lord has what? Enough evidence. Nígbà tí oòrùn sì gòkè, Yes. wọ́n jóná Má sùn o. nítorí tí wọn kò ní gbòǹgbò, wọ́n sì gbẹ
díẹ̀ sì bọ́ sáàrin ẹ̀gún nígbà tí ẹ̀gún sì dàgbà sókè ó fún wọn pa ṣùgbọ́n òmíràn bọ́ sí ilẹ̀ rere ó sì so èso òmíràn ọgọ́rọ̀ọ̀rún òmíràn ọgọ́tọ̀ọ̀ta òmíràn ọgọ́gbọ̀n ẹni tí ó bá ní etí kí ó gbọ́. yẹ máa kà lọ. àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ wá wọ́n bí pé èṣe tí wọ́n fi ń fi òwe bá wa sọ̀rọ̀ ó sì dáhùn wí fún ọ pé ẹ̀yin ni a fi fún láti mọ ìjìnlẹ̀ ti Ọlọ́run. ẹ jọ sà báwo lèèyàn ṣe lè débi tó lóun fẹ́ fi fún mi ní jet níbo ni mo ń gbé lọ báwo ló ṣe fẹ́ bá mi sọ. So have 4 private jets. ẹ sà báwo ló ṣe fẹ́ bá mi sọ kí dánìkan lọ kú bí gọ̀lúgọ̀ sínú igbó kan ní ẹbí mi wo lókun jẹ́ẹ̀tì rí when I'm not aeronautic engineer bí ọmọ rálùkù kan rà nínú owó lówó mo wà mọ́ọ̀lù ẹ̀ mo ṣe boxing mo ṣe cook àbí kò yẹ mo tọ̀ gẹ̀dẹ̀ ní kòsí market dẹ́ mo kiri gúgúrú lẹ́kọ̀ọ́ mo kiri gúgúrú délé àwọn àna mi wọ́n ra gúgúrú lọ́wọ́ mi wọn ò ní change mú láti dúró gbà á. Why sir? owó tìbí tó dá wà wọ́n ti fún mi lọ́mọ ọmọ láti jẹun lé àwọn lọ́mọ ọ̀kan tó bá wọn tó bá ra gúgúrú àwọn ìmú láti dúró. má ṣe wá dé tí màá ní kọ́ ọmọ chọ́ọ̀chì kan lọ mú wára kó wára jẹ́ẹ̀tì fún mi kí mo ṣe mi ní bàbá ẹ̀. àwọn bíbí yìí láyà gan-an èṣù ni wọ́n àwọn general fásitì Nàìjíríà èṣù ni wọ́n á máa bèrè lọ́wọ́ ara wọn níta. Do you have somebody just bought pyjamas? Kí ni ìtumọ̀ pyjamas? Pastor Sosa just bought his jet. PJ. Ẹni tó mójú synagogue lọ́ra tiẹ̀ òun àti synagogue yìí sìn wọ́n ti tutọ́ síra wọn lójú o. Gbogbo àwọn tó ní oil well àwọn obìnrin tó ní oil well ṣe náà lẹ síkà ṣe synagogue mọ́lẹ̀ káàkiri synagogue ta ló ní lárí nínú ẹbí ẹ̀ rí? Ta ló ti ní lárí nínú ẹbí Marcus rí? Tí màá wá fi kọjá àyè. Ṣé èèyàn ní límìtì ti ẹni ọ̀rọ̀ ayé bíi àǹbá iná tó wà ní títì ẹni àtàn green yellow red that's all tí o bá wo John 7 from verse 10 then tó bá wo John 13 verse 16 no 10 13 14 15 16 yeah 7:10. yes. ṣùgbọ́n nígbà tí àwọn arákùnrin rẹ̀ gòkè lọ tán nígbà náà ni òun sì gòkè lọ sí àjọ náà pẹ̀lú kì í ṣe ní gbangba ṣùgbọ́n bí ẹni pé ní kọ̀kọ̀ nígbà náà ni àwọn Júù sì ń wá kiri nígbà àjọ wípé níbo ni ó wà kíkùn púpọ̀ sì wà láàrin àwọn ìjọ ènìyàn nítorí àwọn kan wípé ẹ̀yin rere ènìyàn rere ní ṣe àwọn mìíràn sì wípé bẹ́ẹ̀ kọ́ ṣùgbọ́n à ń tan ènìyàn jẹ ni ṣùgbọ́n kò sí ẹnìkan tó sọ̀rọ̀ rẹ̀ ní gbangba nítorí ìbẹ̀rù àwọn Júù nígbà tí àjọ dé àárín Jésù gòkè lọ sí tẹ́ḿpìlì ó sì ń kọ́ni ẹnu sì ya àwọn Júù wọ́n sì wí pé ọkùnrin ti ṣe mọ ìwé nígbà tí kò kọ́ ẹ̀kọ́ nítorí náà Jésù dá wọn lóhùn wípé ẹ̀kọ́ mi kì í ṣe tèmi bí kò ṣe ti ẹni tí wọ́n. hallelujah iṣẹ́ tí mò ń ṣe yìí ẹ má pọ́n mi lé ìmọ̀ tí bàbá bá ti ní kí n ṣe ni mò ń ṣe mi ò lọ yunifásitì nílùú yín mi ò dẹ̀ wà under Adébóyè mi ò lọ University of Lagos mi ò dẹ̀ lọ University of Kilimanjaro mi ò lọ University Toronto ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ẹ wá tún bèrè pé mo ń get it right ẹni tó wà lọ́rùn ló ń kọ́ mi. bí ẹnikẹ́ni bá fẹ́ láti ṣe ìfẹ́ rẹ̀ yóò mọ̀ ní ti ẹ̀kọ́ náà. hallelujah ẹni tó bá fẹ́ ṣe ẹ̀kọ́ tọlọ́run gbogbo nǹkan a máa ṣí bíi pépà ni ó ní àdùn ṣe bí nǹkan tọ́lọ́run lọ́wọ́ sí aṣòro ṣe bí nǹkan tọ́lọ́run mọ̀ ń pa ẹ̀. The Lord has enough evidence. Even on land matters. Yes sir, even on marriage matter. Nígbà tẹ́nìkan ní girlfriend méje kó tó marry ó láwọn méjèèjì pé òun ti use wọn táyà bọ̀dẹ́lẹ̀ tó ń ṣe tó rí kọ́pà tó ń ṣe rí kọ́pà yẹn nẹgba ìkébí ẹ̀ ṣe ló páàkì sẹ́gbẹ́ kan bá kò tí ì pọ̀ jù ibi tó ti ṣe wedding pẹ̀lú kọ́pà làwọn méjì dé pé Jamiu pé dàtí wá ẹ o
ṣé o rántí pé gbàtà mìtì láàsì yẹn gbà tí àpàdé yẹn mo ti lóyún fún ẹ̀ ń tàìmù yẹn o then àwọn mẹ́ta náà ti lóyún pamọ́ wọn kó wá bá kọ́pà tó nẹgba àwọn mélòó ló wà nẹgba ń sìn wọ́n ti pé mẹ́rin tó nẹgba. God has what? èyí wá ní I'm walking out of the wedding today kọ́pà tún sá kúrò ní wedding yẹn kò fẹ́ mọ́ nígbà tí wedding náà tí kọ́pà máa tún oṣù méjì kọ́pà tún miss period ọ̀tún padà wájọ́ mi adágún odò wọ́n jẹ́ mẹ́rin wọ́n ní at this information let me tell you what I need to tell you olúkúlùkù máa tọ́jú oyún ẹ̀ ní torí ilé ìfẹ́ pọ̀ jù ẹnìkan dẹ̀ lé pa mí wọ́n ní okay we will try ṣé kò tí ì win. win sir. almost win. nígbà tó wá di ọjọ́ tí wọ́n first one fẹ́ bímọ wọ́n ní kó lọ rẹ̀ jẹ́ wá ó dábẹ́ bíríìjì Ìkẹjà mọ́tò pa mọ́ bẹ́ẹ̀ ṣé kò tí ì win. ó fẹ́ jọ bẹ́ẹ̀ ni sir. ṣé kò tí ì lọ́mọlẹ̀ sáyé ni. ó fẹ́ jọ bẹ́ẹ̀ sir. ṣé bọ́lá òun ṣe sọ́ká ṣe nìyẹn ó ní two shall be what shall be one ọ̀kanjú ìwà ó lè greedy and avarice cutting corners. oníkọ́lọ̀ tó sì dé bẹ́ẹ̀ ló ṣe ń dúró ó ń retí àwọn àǹbọ̀dé ó ń retí àwọn abíyára ó ń retí gbogbo Nàìjíríà pátápátá lọ́lọ́run retí. ìlú ìṣìmáda look at Rwanda ẹ wo Rwanda ìlú ìṣìmáda àwọn tó jí owó láti táìmù Buhari dà náà kọ́kọ́ tí wọ́n ṣe pé àwọn tó jí owó ní táìmù Babangida ńkọ́ ṣé wọ́n ṣe lọ́n kí Babangida lójoojúmọ́ níbo wọ́n ti já sẹ́gbẹ̀ẹ́ ìdí tí rose ṣe náà gbé fọ́ọ̀mù sórí iṣẹ́ àfún bíi newborn baby ṣe ni Babangida wò ó bí Takoradi ó mọ airport lọ sí Takoradi rí lójoojúmọ́ ni ọ̀rànjú ilẹ̀ ó ti dé bus stop ẹ̀ gbogbo wedding Buhari ó ti gbọ́ nípa ọmọ Buhari Babangida nínú pépà pé àwọn ọmọ ẹ̀kan ṣàǹfààní níbì kan rí wọ́n pàdé wọn tó tẹ̀ bá press sọ̀rọ̀ ìrá bàbá wọn ti jẹ tìmọ̀ wọn ti lọ dẹ́yìn mo tún gbọ́dọ̀ ọmọ ìzérèmí ńkọ́ ọmọ òjúkú ńkọ́ ṣé ti gbọ́ ọmọ tàbá àbàlẹ̀ wa. no popular sir. ní ìbúrọ̀ ti fẹ́ tó popular Olúwa ti yí mo sísàlẹ̀. Then when you check the Bible John 13 verse 10 to 14. Jesus said to him, he who is bathed need only to wash his feet, but is completely clean, and you are clean, but not all of you. How did you have all clean, but not all of you. Ẹ sàwọn òbí tá a bára wa a ti padà sílé o wọ́n wá ń ṣe meeting yìí sí wọ́n nínú àlò 150 days nínú ọkọ̀ náà lockdown is not the first this is not the first time ṣé ó yẹ kí nǹkan burúkú ṣẹlẹ̀ ní time tiwa tó wá pé àmọ́ Jésù ṣé nǹkan burúkú yẹ kó ṣẹlẹ̀ ó lẹ́gbọ́n ẹ̀ bá mi kú ìwọ náà expect irú ẹ̀ ní first month ẹ̀ kí ìwọ náà tó bá mi kú wọ́n fi ṣe léyìn ni wọ́n sàṣì yín ni gbàtà kì í ṣe dúró sọ pé ẹ̀rín ló máa ń bẹ̀rẹ̀ ẹkún tó bá rí ibi tàgbàlagbà tí bá ti fẹ́ sunkún akọ́ bẹ̀rẹ̀ bí ó fẹ́ máa bẹ̀rẹ̀ ni tó bá wo Hebrew 12 pé nǹkan tó bá ti sún ẹ kó jẹ́ kí n máa lọ tó bá wo Hebrew 12 kí ló máa ń bẹ̀rẹ̀ ẹkún tẹ́lẹ̀ ẹ̀rín ni èèyàn lè bẹ̀rẹ̀ ẹkún láti bẹ̀rẹ̀ àwọn yẹn ní àbí nǹkan ṣẹlẹ̀ àbájálù ni ṣùgbọ́n wọ́n ní wọn tẹ̀ mọ̀ pé ẹkún ló fẹ́ sun o láti bí ìyá máa kọ́ sunkún ṣe bẹ́ẹ̀ ni bó fẹ́ kí o fẹ́ rẹ́rìn kó Abacha ni. no the man the general gave him an handkerchief. ẹgbẹ́ tó ti gbòòrò pé ó ti já sẹ́kún kì í ṣe rìn mọ́ àwọn díyà náà ló dẹnu kọlẹ̀ sílẹ̀ yẹn o ìdókòdó pọ̀ jù ó ti parí o díyà number two man díyà ó ti dìyà fara ẹ̀ ń sìn ó ti fọ yúnífọ̀mù ẹ̀ fúnra ẹ̀ Hebrew 12:6-10. For whom the Lord loves is chasten. And fetí sí o ẹni tó lọ́run bá fẹ́. For whom the Lord loves is chasten. Ọlọ́run bá wí. And searches every son who he receives. If you endure chastening, God deal with you as with son. For what son is there whom a father does not chasten? But if you are without chastening, of which all have become partakers, then you are illegitimate and not sons. Furthermore, we have had human father who corrected us, and we pay them respect. Shall we not much more readily be in subjection to the Father of the Spirit and life?
nítorí pé ẹni tí olúwa fẹ́ òun ní bá wí, a sì máa na olúkúlùkù ọmọ tí ó gbà á. Ẹ máa mú sùúrù lábẹ́ ìbáwí. Ọlọ́run ń bá yín lò bí ọmọ ni, nítorí pé ọmọ wo ní ń bẹ tí bàbá kì í bá wí. Ṣùgbọ́n bí ẹ̀yin bá wà ní àìsí ìbáwí, nínú èyí tí gbogbo èèyàn ti jẹ́ alábàápín, ǹjẹ́ ọmọ àlè ni yín, ẹ kì í sì ṣe ọmọ. ọmọ àlè sà. ẹ kì í ṣe kí ni. wà á túkà tẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ sí. nítorí pé ẹni tí olúwa fẹ́ òun ní bá wí, a sì máa na olúkúlùkù ọmọ tí ó gbà á. Ẹ máa mú sùúrù lábẹ́ ìbáwí. Ọlọ́run ń bá yín lò bí ọmọ ni, nítorí pé ọmọ wo ní ń bẹ tí bàbá kì í bá wí. Ṣùgbọ́n bí ẹ̀yin bá wà ní àìsí ìbáwí, nínú èyí tí gbogbo èèyàn ti jẹ́ alábàápín, ǹjẹ́ ọmọ àlè ni ẹ kì í sì ṣe ọmọ. Pẹ̀lúpẹ̀lú àwa ní bàbá wa nípa ti ara tí ó ń tọ́ wa, àwa sì ń bu ọlá fún un. Àwa kì yóò kúkú tẹríba fún bàbá àwọn ẹ̀mí kí a sì yè, nítorí wọ́n tọ̀ wá fún ọjọ́ díẹ̀ bí ó bá ti dára lójú wọn, ṣùgbọ́n òun fún èrè wa. Àwa kì yóò lè ṣe alábàápín ìwà mímọ́ rẹ̀. Gbogbo ìbáwí kò dàbí ohun ayọ̀ nísinsìnyí bí kò ṣe ìbànújẹ́, ṣùgbọ́n níkẹyìn á so èso àlàáfíà fún àwọn tí a ti tọ́ nípa rẹ̀, àní èso òdodo. Nítorí náà ẹ na ọwọ́ tí ó rọ àti eékún àìlera, kí ẹ sì ṣe ipa ọ̀nà tí ó tọ́ fún ẹsẹ̀ yín, kí ẹ̀yin tí ó ti rọ má bàa kúrò lórí ike, ṣùgbọ́n kí a kúkú wò ó sàn. Ẹ máa lépa àlàáfíà ènìyàn gbogbo àti ìwà mímọ́. Ní àìsí èyí kò sí ẹni tí yóò rí Olúwa. Eventually they are now saying they want to lease it. lẹ́yìn táwọn èèyàn ti sanwó tán, is it this still part of the law? wọ́n ní kò sí ọ̀nà ń bẹ̀. kò sí ọ̀nà ń bẹ̀. yẹ gbogbo wọn tá à ń lé káàkiri. when you look at the book of Proverbs 1 verse 10, Proverbs 3 from verse 13, 14, 15, 16, then Proverbs 4 verse 10 to 16, then Proverbs 23:10, Proverbs 27 verse 4 to 11, Proverbs 26 verse 1 to 10. ọmọ mi bí àwọn ẹlẹ́ṣẹ̀ bá ń tí wọ́n lẹ́sẹ̀ bá tàn ẹ́ má ṣe gbà á. wọ́n wí pé wá pẹ̀lú wa. wá pẹ̀lú wa kábà fún ẹ̀jẹ̀. ká bá fún ẹ̀jẹ̀ èèyàn ká máa ṣe business in church. jẹ́ kí alùpùpù ní kọ̀kọ̀ dé ara. má ṣe bẹ́ẹ̀ o má ṣe bẹ́ẹ̀. jẹ́ kí a gbé wọn mì láàyè. Yes. bí ìsà òkú àti àwọn ẹni dídúró ṣinṣin bí àwọn tí ń lọ sínú ihò. Yes. àwa ò rí onírúurú ọrọ̀ iyebíye. àwa ò fi ìkógun kún ilé wa. dá ìpín rẹ̀ pọ̀ mọ́ àárín wa. Yes. jẹ́ kí gbogbo wa kí ó jọ ní àpò kan. Yes. ọmọ mi má ṣe rìn ní ọ̀nà. má rìn inú ọ̀nà pẹ̀lú wọn má wọ́n tó ń bèrè ní pastor ask do you belong, do you know the meaning of do you belong. àwọn tó jẹ́ ọmú èèyàn tó ń ṣe èèyàn jẹ ní Ìkòyí ní Àjà lẹ́pẹ́ wọ́n ti tún sí lọ sọ́nà Àjà ń sìn wọ́n pe àwọn olópò kan wá ṣe fún wọn wọ́n ní kó olópò náà tọ́nú ẹ̀ wò àwọn bàbá kẹ́ wọ́n ní night club house wọ́n ta sàpé nìkan 50,000 120 àwọn boys wọn náà á dé wọ́n ra champagne 2 million lálẹ́ ọjọ́ kan wọ́n ṣe láhù wọ́n ṣe háhù ayé yìí ti wọ́ sẹ́gbẹ̀ kan. Sátánì kiri fún jíjú ẹlẹ́ṣẹ̀ yàrá wọ́pọ̀ kẹ́yìn ó máa bá jẹ́ ẹni tá ó fẹ́ kú. onígbà ìrònú dé yàrá sí i ọkọ̀ kẹ́yìn ti Kristi pé ẹlẹ́ṣẹ̀ ọkọ̀ kẹ́yìn ti dé Kristi gbé ẹlẹ́ṣẹ̀. àwọn òníyẹ méjì. wọ́n yóò gúnlẹ̀ ṣèbùté òfò. ẹ ti tán sá. mo bèrè lọ́wọ́ olùṣọ́ àgùntàn ẹ̀gbọ́n mi kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo ní ṣé ó mọ̀ pé irú táìmù yìí máa wá onírà táwọn ọmọ ìjọ máa dúró sọ̀rọ̀ ní gbé búrẹ́dì àtẹ̀pà wá tí wọn ò dẹ̀ ní sọ̀dá mẹ́wàá tí wọn ò ní wá sí ṣọ́ọ̀ṣì wá ń ta tùràrí wọn ò tẹ̀ pé àwọn olùṣọ́ àgùntàn lórí fóònù sẹ̀lẹ̀ ló jí àjù ní lockdown yẹn o fetí ẹ̀ balẹ̀ o sẹ̀lẹ̀ ló jí àjù pásọ ká olùṣọ́ kí ló dé fún mo ti pè yín tẹ́lẹ̀ ṣé mo kí yín Monday ó ti dìjà gbogbo ẹ̀ ti parí ìyẹn Jésù tó fi sọ John 14 ni Jésù fi bẹ̀ wá ó ní ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kí ó bàjẹ́ ẹ gbà mí gbọ́ ká fún wa
nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ pé ló wà bẹ́ẹ̀ ìbá má ti ṣe bẹ́ẹ̀ bá má ti sọ fún yín èmi ń lọ ń sin láti kí ni lálọ́ gbèsè ayé àwọn pásítọ̀ tí wọ́n ti gbaná sára wọn tún lè rí gbọ́ tẹ́lẹ̀ pé tẹ́lẹ̀ wọn máa ń rìn gbálé wájú lé àwọn ọmọ ọjọ́ wọn yẹn à ń kọjá kankan ní káàkiri ni wọ́n ti rí pé wọ́n jáṣu lọ́wọ́ àpásítọ̀ ẹ̀mọ́ mẹ́rin yìí dání irọ́ ni gbogbo ẹ̀ gbogbo wọn yẹn ò sí mọ́ǹsì ẹ̀rí gbogbo ẹ̀ ti dohun ta ló pè wọ́n síṣẹ́ olúwa aago wo lọ́lọ́run fi pè wọ́n fóònù wo ló fi pè wọ́n ṣé Nokia ni àbí ètí salad àbí kí ló fi pè wọ́n. Intel. èwo ni Intel ẹbí déètì wo ló pè wọ́n ta ló mọ̀ ọ́nú ẹbí wọn bí wọ́n fẹ́ ṣiṣẹ́ olúwa wọ́n ti rìn àrìnjábà ta nígboro àwọn náà ti jíṣẹ́ ó ti pẹ́ mẹ́ta tó ti jíṣẹ́ yìí wọ́n á kó òwe iṣẹ́ káàkiri ọ̀nà ti jíṣẹ́ yìí ṣàgbọ́n máa ṣiṣẹ́ olúwa ẹni tó ń ṣe kápẹ́ńtà ẹni tó ń ṣe kápẹ́ńtà tí ò fowó léṣẹ́ ẹni tó ń ta gàrí ẹni tó ń ta ráìsì ẹni tó ń sọ oúnjẹ tà tó ń jẹ ẹdùn all the time iṣẹ́ olúwa ló ń ṣe iṣẹ́ olúwa ló ń ṣe sá iṣẹ́ olúwa ló ń ṣe nígbà tó o bá tọmọ ọlọ́mọ jẹ́ ó dàbí àwọn tó ń dáná láyìíká yìí ń sìn ṣe ló ń sáré yẹn bẹ́ẹ̀ ni pé bíi tara wọn bíi ta ọmọ wọn dẹnu àwọn tó ń sọ oúnjẹ yìí fún lẹ́nìí ọdún márùndógún lẹ́nìí tàbárẹ̀ tó ní láyé nu wọn á béèrè obìnrin tó ń dáná fún wọn kì í ṣe tó mọ oúnjẹ yẹn lẹ̀ ẹ ṣe jẹ́ ká wọn ní ẹ̀ṣọ́ òdodo ẹ̀yìn jọ mi mọ́ ojú mi wó tẹ́yìn òkè ìtẹríba ìjọ mi mọ́ ìtẹríba ìjọ mi mọ́ ẹ̀ṣọ́. ṣé o rántí ìṣèpọ̀ o rántí bí ìmísí parish ṣe bẹ̀rẹ̀ o rántí bí síọ́nì parish ṣe bẹ̀rẹ̀ ìjà náà ni gbogbo parish ṣẹlẹ̀ ìjà náà fi bẹ̀rẹ̀ àlẹ́ gba àwọn tó lù ṣọ́ọ́ṣẹ́ yẹn mọ́ ilẹ̀ mi kọ́ bá nífọ̀ a ti tán sẹlẹ ló tiẹ̀ burú jù wọ́n ṣe láù tó bá lagi jù ó sì dáhùn Boko Haram bá mú ẹ so when you look at it gbogbo àwọn olùṣọ́ náà lélẹ́yìn ń sìn when you look at Lamentation 2:1-5 Lamentation 3:6-10 Lamentation 4:8-14 Lamentation 5:6-7-8 ó ní ẹnu kìnìún lówó wa. ó lẹ́nu kìnìún lówó wa kì í ṣọwọ́ ọmọ ọjọ́ owó òtìbí tó dá wá irun múdẹ̀ náà lówó àti gbọ́ntù difficulty ẹ̀ àwọn olùsọ̀rọ̀ ti pariwo sí mo ní ó dà pé kò ní sí kórè ọmọdé ẹ̀wọ̀n náà fẹ́ kó mọ́tò àgbà ṣé ó bára mu ṣá ewúrẹ́ tó ń fi sin òkú àná ẹ̀ kò tó wà bùnú ẹ̀ wálé kó ní kó máa bọ̀ bá dé ẹ̀. Impossible, sir. Impossible, sir. wọ́n dẹ̀ ti gbàgbé Romans 8 láti verse 26 to the end ó lẹ́ni tí mo pè ní mo yàn ní tí mo then when you look at Romans 8 look at Romans 8 and Romans 6 yes. For we know that the whole creation groans and labour with drought fights together until now. Not only that, but we also know how the first fruit of the Spirit, even ourselves groans within ourselves, eagerly waiting for the adoption and redemption of our body. For we were saved in this hope, but hope that is seen is not hope. For why does one see hope for what he sees? But if we hope for what we do not see, we eagerly wait for it with perseverance. ìyẹn lọ́lùṣọ́ àgùntàn ṣẹlẹ̀ tó wà káàkiri ń sìn gbogbo wọn ti lọ jọ ẹnu ògbó ni pátápátá wọn ṣe làwọn ti tán náà sí àwọn ọ̀sán yìí tó ń pè káàkiri ẹ̀ ń sìn ọ̀sán yìí mà ti wọlé látọ̀sẹ̀ mẹ́jọ bóyá ọ̀sán yìí fẹ́ gbáya wọn jẹ́ ń sìn kò yéèyàn ó láti gbẹ̀tọ́ ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ jẹ́ ni kó jẹ́ first born wọn ló máa dá àmọye àwọn gọ́fúnà tó ti fọmọ dájọ́ kan tó di gọ́fúnà lẹ́yìn tó ṣe gọ́fúnà tán èmi àwọn wọn ti dìdàkudà wọ́n ṣe bí àwọn rí wọn àwọn gọ́fúnà kan lóòdó state wọn ló gbọ́dọ̀ mọ́kù èèyàn méjì wá kó tó lè di gọ́fúnà ó ti di gọ́fúnà ó sà àti ẹ̀bìrì bóyá ó ti mú èèyàn méjì yẹn lẹ̀ láti rí wèrè kan lò àwọn tó rìnrìn àwọn lẹ́gbẹ̀ẹ́ títì lálẹ́ tó lọ ra súyà ṣé kò ṣe but God has enough evidence. The Almighty God has what? Enough evidence.